káàbọ̀. Ẹ káàbọ̀. Ètò dé. Kọ́ ayé ti lóko. Ìdílógò ní ìgbà tí wọ́n pè ń gbọ́ kó sí pé ó ṣe pàtàkì. Èyí bá ń fojú o kájú ẹni ké fún ló ẹ̀ ń lọ. Èkè yìí ó wo ti nàìjíríà ìgbà náà. Èkè yìí. Kìló mélòó ni? N fún kìló méjì ní nǹkan láàbò. Kìló méjì. Èfún méjì àwọn kọ́ gbẹ́ méjì àbọ̀. Jọ ẹ̀mí méjì yá àkòtì wọn lè bẹ́ẹ̀ kọ́ wá tó bẹ́ẹ̀ láwùjọ tí máa. Bẹ́ẹ̀ fọ́ lọ́wọ́ kò ìgbẹ́ kìló méjì wa. Gbà. Náà má jọ wà má wọ́n gbò. Gbèdé ìmọ̀ àwọn. Ọ̀dà ètò ìkújọ́ o. Ọ̀dà bọ̀. Ọ wà ní wọ̀n kánjú yẹ. Kánjú yẹ ń jà ẹ́ pàpà gbọ́ bẹ́ẹ̀ lókè tòlẹ́ ní wáyé. Wọ́n káyé bóyá ń kọ́ gbẹ́ méjì yẹ. Ké Òkùta. Wá fọ ẹkọ pé wá bá mi nǹkan. Òkùta níjà abájọ káwọn kan gbé níjàlé pàápàá ní ń gbọ́ fún èèwọ̀ òkúta ní. Ọlọ́run òkúta níjà tá. Níjà yìí dúdú pókílì ẹ̀ nkọ̀tẹ̀mọ́ ẹ̀kọ́ ẹ̀ ń náà yálé abínlẹ̀ mi ń ọkọ̀tà kanjú kìló méjì ń gbọ́ fún tó wáyé òkúta ní. Òkúta. Mo ní wọ́n wà wọ́n ó fún máa sí ìdọ́ọ̀lá kan. Náwọn òkúta gbẹ̀rẹ̀gbẹ̀ ní máa wọ́n. Òkú lápò ní sọ̀rùn mi fèé kọ́gbọ́n. Wà á mú yẹ wà fún kọ́gbọ́n. Bó ṣe ní ẹ̀wọ̀n nínú ọ̀nà búrúrú. Yóò nù ọgbẹ́ kanjú dé náà fẹ́ nífe ká máa wọ́n. Wọ́n ò ti mọ̀ nífe owó ìjẹléwẹ̀. Ọjẹléwẹ̀ mi kò jẹléwẹ̀. Ọjẹléwẹ̀ ló ní fún máa sí. Ọjẹ gbèsè ní ewé ẹ̀tẹ̀ sọ́wọ́ ẹ̀kọ́ pọ̀. Bẹ́ẹ̀ tí ọ̀pọ̀ náà máa sí. Bẹ́ẹ̀ ṣe mi tà á ti kọ́nu má gbé afẹ́ fún máa. Ó lè ń kọ́ payún ẹ̀ tẹ̀ ní ó lè kẹ́. Níbà ń ṣe é gbà ẹ máa gbá òkúta ìkẹtọ́ lọ́lẹ́lẹ́ ń kẹ́ gbọ́wọ́ tèmi ni o. Ẹ máa gbá lọ́lẹ́ ni o.